Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ̀mí mímọ́ ló rán mi sí ọ lónìí láti wá gbàdúrà fún ọ. Nítorí pé oníṣègùn ńlá, oníṣègùn àgbà, ó ti wá dé lónìí láti wá bẹ̀ ọ́ wò. Gbogbo àìsàn ọjọ́ pípẹ́, gbogbo ogun ọjọ́ pípẹ́, èyí tó ń farahàn nínú àgọ́ ara rẹ̀, èyí tí ò jẹ́ kó o nísinmi. Ọba àwọn ọba, oníṣègùn ńlá, ó ti dé lónìí láti wá bẹ̀ ọ́ wò, láti ṣiṣẹ́ ìwòsàn àti iṣẹ́ agbára nínú àgọ́ ara rẹ̀. Gbogbo irúgbìn òkùnkùn èyí tán ti gbìn sínú ẹ̀jẹ̀, sínú omi ara, sínú egungun, sínú mùdùnmúdùn, oníṣègùn àgbà yóò fọwọ́ kàn lónìí, yóò dẹ̀ ṣiṣẹ́ ìmúláradá, ayé rẹ̀ yóò sì gba àtúnṣe. Ọ̀rọ̀ Ọlọ́run wípé nínú ìwé Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ 26, ó wípé bí ìwọ bá fetí sílẹ̀ dáradára sí òfin Olúwa Ọlọ́run rẹ̀, tí ìwọ sì ṣe ohun tí ó tọ́ ní ojú rẹ̀, tí ìwọ sì tẹ̀lé ohun tí ó pa láṣẹ, tí ìwọ sì pa ìlànà rẹ̀ mọ́, èmi kì yóò jẹ́ kí èyíkéyìí nínú àwọn àrùn wọ̀nnì tí mo mú wá sórí àwọn ará Íjíbítì wá sí ara rẹ̀, nítorí èmi ni Olúwa tí ó mú ọ lára dá. Gbogbo ogun ọjọ́ pípẹ́, irúgbìn àìsàn tó ń bẹ nínú ara rẹ̀, Ọlọ́run àwọn ọ̀run ó mú ọ lára dá lónìí. Ọlọ́run ìgbàanì, Ọlọ́run àtètèkọ́ṣe, Ọlọ́run àkókò yìí ó mú ọ lára dá lónìí. Ní orúkọ Jésù olùgbàlà, Olúwa mú ọ lára dá lónìí. Agbára ìwòsàn láti ọ̀run wá ó bà lé ọ lónìí. Ní orúkọ Jésù, gba ìwòsàn báyìí. Lọ́wọ́lọ́wọ́ mo pa á láṣẹ ní orúkọ Jésù, ó yá gba ìwòsàn báyìí. Mo pa á láṣẹ nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lórúkọ Jésù, ó yá gba ìwòsàn báyìí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú ìwé Sáàmù. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Mo gbàdúrà lónìí, mo rán ọ̀rọ̀ Ọlọ́run sínú àgọ́ ara rẹ bó o ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórúkọ Jésù ti Násárẹ́tì, mo rán ọ̀rọ̀ Ọlọ́run lọ sínú àgọ́ ara rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú omi ara rẹ lọ. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ẹ̀jẹ̀ lọ. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú egungun. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú mùdùnmúdùn. Lórúkọ Jésù Kristi, gbogbo àìsàn ètò ń farapamọ́, ètò lúgọ, ètò pẹlẹgọ sínú ẹ̀jẹ̀, sínú ojú, sínú orí, sínú ọpọlọ, sínú ẹ̀yìn, sínú gbọ̀nwọ́, sínú àtẹ́lẹwọ́, nínú èjìká, nínú kókósẹ̀, nínú orúnkún, lórúkọ Jésù, níbi gègèrè ìdí, gbogbo irúgbìn àìsàn gbogbo èyí tí òkùnkùn ti gbìn, èyí tí ọ̀tá ti gbìn, lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run kó máa tì wọ́n jáde. Lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run kó máa tì wọ́n jáde nípa gbẹ́rẹ́ ọ̀jọ̀dún àgùntàn. Mo pa á láṣẹ kó máa jáde lọ báyìí. Lórúkọ Jésù, ó yá gba ìwòsàn lọ́wọ́lọ́wọ́, ó yá gba ìwòsàn ní orúkọ Jésù, ó yá gba ìmúláradá. Màrẹ́ kókó ṣètẹ́ màlúùpà káhínà màhólàṣẹ. Lórúkọ Jésù, ó yá gba ìmúláradá lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórúkọ Jésù, ó yá gba ìmúláradá. Oníṣègùn àgbà, oníṣègùn ńlá ni ó dé láti bẹ̀ ọ́ wò. Oníṣègùn àgbà, oníṣègùn ńlá ni ó dé láti bẹ̀ ọ́ wò. Lórúkọ Jésù, ó yá gba ìmúláradá. Ìwé orin sọ pé oníṣègùn làwa ní Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ni láradá, ẹ gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórin seraph, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Mo gbàdúrà lónìí lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ̀jẹ̀ Jésù kó máa sàn
nínú àgọ́ ara rẹ, ẹ̀jẹ̀ Jésù kó máa sàn, ẹ̀jẹ̀ Jésù kó máa sàn nínú omi ara rẹ, ẹ̀jẹ̀ Jésù kó máa sàn, kó máa ti gbogbo àìsàn jáde, kó ti gbogbo irúgbìn àìsàn jáde lórúkọ Jésù. Gbogbo àìlera, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde lórúkọ Jésù. Gbogbo ara ríro, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Gbogbo ẹ̀yìn dídùn, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Àìsàn èyí tí ò jẹ́ kó ró oorun sùn, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Àìsàn tó mú orúnkún dùn ọ́, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Àìsàn tó mú kẹ́yìn ọrùn kó máa dùn ọ́, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Àìsàn tó mú kí gbogbo kèríkèrí ìdí kó máa dùn ọ́, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Àìsàn nínú kókósẹ̀ rẹ, ẹ̀jẹ̀ Jésù kó tì jáde. Àìsàn tí ò jẹ́ kó lè jókòó, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Àìsàn tí ò jẹ́ kó lè dùbúlẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Àìsàn tí ò jẹ́ kó ríran dáadáa, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde. Àìsàn tí ò jẹ́ kó gbọ́ràn ketekete, ẹ̀jẹ̀ Jésù kó máa tì jáde lónìí. Ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀ sórí ayé rẹ lónìí, ìwòsàn tí ẹ ní í ṣe, nítorí pé o jẹ́ ọmọ Ọlọ́run, nítorí pé o jẹ́ ọmọ Ọlọ́run, ọmọ ìjọba ọ̀run ni ọ́ lórúkọ Jésù Kristi. Ìwòsàn tí ẹ ní í ṣe, ìwòsàn oúnjẹ ọmọ ni a kì í fi fájá, oúnjẹ ọmọ ni a kì í fi fájá, nítorí pé o jẹ́ ọmọ ìjọba ọ̀run. Oúnjẹ rẹ, ẹ̀tọ́ rẹ nìwòsàn, ẹ̀tọ́ rẹ nìwòsàn. Torí ìtìẹ ni Jésù ṣe kú lórí igi àgbélébùú. So mo wá gbàdúrà lónìí nípa agbára ìpè àti ìfòróróyàn. Mo gbàdúrà lónìí nípa agbára ìpè àti ìfòróróyàn lórúkọ Jésù ti Násárẹ́tì. Lórí àkéte àìsàn rẹ, ó yá dìde báyìí. Lórí àkéte àìsàn, ó yá dìde báyìí. Lórí àkéte àìsàn tọ́ta ti dè ọ́ mọ́lẹ̀ sí, lórúkọ Jésù ó yá máa dìde. Mo pa á láṣẹ lórúkọ Jésù, ó yá máa dìde. Lórí àkéte àìsàn tí òkùnkùn ti dè ọ́ mọ́lẹ̀, lórúkọ Jésù ó yá máa dìde. Ó yá gba ìmúláradá, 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 ó yá gba ìmúláradá lórúkọ Jésù. Gba ìmúláradá. Bíbélì sọ fún wa pé ọkùnrin alárùn ẹ̀gbà ni, ọkùnrin alárùn ẹ̀gbà, ọkùnrin alárùn ẹ̀gbà ni. Nígbà tí Jésù débẹ̀, Jésù pàṣẹ fún, ó ní gbé àkéte rẹ kó o sì máa rìn, gbé àkéte rẹ kó o sì máa rìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ màrẹ́kò kàṣẹ́ntà màkúlà màrúpùlì kàṣẹ́ntà màhínà màhólà kàṣẹ́ntà. Lórúkọ Jésù ti Násárẹ́tì, mo pa á láṣẹ lónìí lórúkọ Jésù. Ó yá gbé àkéte rẹ kó o sì máa rìn, ó yá gbé àkéte rẹ kó o sì máa rìn. Mo pa á láṣẹ, gbé àkéte rẹ kó o sì máa rìn, gbé àkéte rẹ kó o sì máa rìn. Ẹ̀jẹ̀ Jésù wò ọ́ sàn, agbára ọ̀run mú ọ láradá. Àwọn ọ̀run bẹ̀ ọ́ wò lórúkọ Jésù, àwọn ọ̀run bẹ̀ ọ́ wò lónìí lórúkọ Jésù. Ìwòsàn rẹ di pípé lórúkọ Jésù, ìwòsàn rẹ di pípé lórúkọ Jésù, ìwòsàn rẹ di pípé. Ó sì yin Ọlọ́run lógo lórúkọ Jésù, ó yin Ọlọ́run lógo. Lẹ́yìn àdúrà yìí, ó yin Ọlọ́run lógo. Lẹ́yìn àdúrà yìí, ó yin Ọlọ́run lógo. Agbára ọ̀run kó wọnú omi ara rẹ, agbára ọ̀run kó wọnú ẹ̀jẹ̀ ara rẹ, agbára ọ̀run kó wọnú egungun ara rẹ, agbára ọ̀run kó wọnú mọ̀dùmọ́dùn lọ lórúkọ Jésù Kristi. Ó yin Ọlọ́run lógo lórúkọ Jésù, ó yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀ náà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ó ti dára fún ọ, ayé rẹ yóò lójútùú, ọkàn rẹ yóò balẹ̀, ìtura yóò dé bá ọ. Bẹ́ẹ̀ ni ó rí, Jésù Olúwa wa. Àmín.